àyàgbó àyàtọ̀ òmìnirí ọ̀sìn gbé. Mo kí gbogbo wa pé àbọ̀rú àbọ̀yè àbọ̀ṣiṣẹ́ o. Èèpà mọlẹ̀ mọlẹ̀ èèpà. Orúkọ mi ni Àwòyìnfá Ọpẹ́yẹfá ọmọ Adéwálé. Mo sì kí gbogbo wa pé a kú ọ̀sẹ̀ Ifá àti tòní. Ọlọ́sẹ̀ yóò gba ìwúre wa o. Dànà kò ní dá ìwúre wa. Tóbi wa kò ní ṣónà. Wọn ò ní fi ẹ̀sìn wa, wọn ò ní fi bú wa. Wọn ò ní béèrè pé bó làwọn ọ̀rúnmọlẹ̀ wa wà. Òun yóò jẹ́ fún wa o. Àkórí ìsítí ọ̀sẹ̀ tòní ó dá lé lórí kí ni ìdí tí àwọn oníṣẹ̀ṣe tí a fi máa ń bọ́ fìlà wa àbí tú gèlè wa tí a bá ti ń ṣe ìwúre àbí tá a wà níwájú òkè ìwọ̀de wa. Nítòótọ́, gbogbo wa ni a mọ nǹkan tí à ń pè ní fìlà àbí gèlè. Àwọn ọkùnrin, àwọn ni wọ́n máa ń dé fìlà. Àwọn ìyá wa, àwọn obìnrin, àwọn ni wọ́n máa ń wé gèlè. Irúfẹ́ oríṣiríṣi ẹ̀ ló wà. Oríṣiríṣi aṣọ aláràǹbarà ni wọ́n sì fi máa ń hun àti fìlà o àti gèlè o. Ó sì jẹ́ pé àwọn kan sì wọ́n jù lọ nínú wọn. Bẹ́ẹ̀ sì tún rèé, fìlà jẹ́ àti gèlè ó jẹ́ ọ̀kan gbòógì nínú àṣà ìmúra àṣà àti ṣe àwọn ọmọ adúláwọ̀. Pé tí a bá múra, àwọn bàbá wa tiẹ̀ sọ wọ́n pé tí a bá múra tí a dé fìlà sí bí àpólà òun ni orí jẹ́. Tí wọ́n tún sọ náà, wọ́n tún ta báwọn ìyá wa pé gèlè òrèlè ká mọ̀ wé dàbí ipò yẹn ni. Èyí fi hàn pé fìlà àti gèlè jẹ́ ọ̀kan gbòógì nínú àṣà ìmúra àwọn ọmọ adúláwọ̀. Ó sì tún jẹ́ nǹkan tí a fi máa ń dáàbò bo orí wa, tá a fi máa ń ṣe ẹlẹ́dàá wa lọ́ṣọ̀ọ́. Àmọ́ ní òní àwa láti wá sọ àwọn àmúlò àbí ìwúlò fìlà àti gèlè. Àwọn nǹkan tá a fẹ́ sọ ni pé ó sì jẹ́ pé àwọn nǹkan tí a sọ pé ó jẹ́ ọ̀kan gbòógì nínú àṣà ìmúra àwọn ọmọ adúláwọ̀ ó ní Ọ̀rúnmìlà pa ní àṣẹ fún wa. Pé tí a bá ti ń ṣèwúre yálà a wà níwájú òkè ìwọ̀de wa pé a gbọ́dọ̀ dé fìlà àbí wé gèlè níbi ibẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ifá sọ. Nínú ọ̀wọ́nrín ní ọwọ́ ọ̀tún, ọ̀bàrà ní ọwọ́ òsì. Bẹ́ẹ̀ ni Ifá ti pé ìrọ̀kẹ́mù fún ògbà, ìrùkẹ̀rẹ̀ awódò amìrìnwògún, àdàsí Ifádémọ̀ ní ṣègèdè. Adífá fún Ọlọ́fin tó jí ní kùtùkùtù tí ń fi tìfá ṣèwádẹ̀yọ ẹ̀bùn wọn ni kò ṣe. Ọlọ́fin ni kò mọ̀ láìda pé tó bá ti jí tó bá ti fẹ́ lọ kí òkè ìwọ̀de rẹ̀ àtàwọn àgbẹ̀dẹ̀bí rẹ̀ ni wọ́n mọ̀ dé fìlà, wọ́n wé gèlè lọ síwájú òkè ìwọ̀de wọn. Wọ́n mọ̀ ṣìwúre lọ́tùn, wọ́n mọ̀ ṣìwúre lósì. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe láràárọ̀ ni Ọlọ́fin bá rí i pé nǹkan òun ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbogbo ore tó ń lé òun ò bá kankan nù wọn. Èlé tó ń tún pàkámọ́ pọ́n tún sí lọ. Ìgbà ilé rẹ̀ kò lé sí mọ́, àwo ilé rẹ̀ kò lé sí mọ́. Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú fún Ọlọ́fin. Ọlọ́fin bá méjì kẹta ó gba òkú aláwo lọ pé kán yóò lọ́wọ́ kan bò ó. Àwọn babaláwo tó bá lọ́jọ́ sí àwọn ni ìrọ̀kẹ́mù fún ògbà, ìrùkẹ̀rẹ̀ awódò amìrìnwògún, àdàsí Ifádémọ̀ ní ṣègèdè. Wọ́n dá Ifá fún Ọlọ́fin. Wọn ò rí fámì ju ọ̀wọ́nrín ní ọwọ́ ọ̀tún, ọ̀bàrà lọ́wọ́ òsì lọ. Àwọn awo kì Ifá fún, wọ́n yẹn ẹbọ fún. Wọ́n wá kì í lọ, wọ́n kì í kìlọ̀ pàtàkì pé tí ó bá ti wà níwájú òkè ìwọ̀de rẹ̀ kò gbọ́dọ̀ dé fìlà débi ibẹ̀ o. Àwọn àgbẹ̀dẹ̀bí rẹ̀ náà sì gbọ́dọ̀ wé gèlè débi ibẹ̀. Ìpè púpọ̀ nù àwọn ìwúre tí wọ́n ń ṣe òun ẹlẹ́dàá wọn ò máa gbà, òun ẹlẹ́dàá wọn ń tàdánù. Dé fìlà yìí àti gèlè tí wọ́n sì ń wé níbi ibẹ̀ òun ni ò mọ̀ fún wọn láàyè, òun ni ò jẹ́ kí ìwúre wọn kí ẹlẹ́dàá wọn kó máa tẹ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ni Ọlọ́fin orú gbogbo ẹbọ táwọn àwo kà fún. Ìgbà tóun náà délé ó sọ fún àwọn àpẹ̀tẹ̀bí rẹ̀ pé tọ̀ nǹkan tóun gbọ́ bọ̀ láwọ̀ lẹ́nu àwọn awo rèé o. Táwọn bá ti jí láàárọ̀ ọ̀la ní kùtùkùtù
táwọn ṣe máa ń dé lọ sí ìdí òkè ìpọ̀rí, àwọn òun ò gbọ́dọ̀ rí kẹ́nikẹ́ni kó dé fìlà àbí wé gèlè débi ibẹ̀ o. Pé ọ̀pọ̀lọpọ̀ inú ìwúre táwọn ń ṣe òun ẹlẹ́dàá àwọn ò mọ̀ tẹ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ni wọ́n jí kùtùkùtù lóòótọ́, gbogbo wọn ò dé fìlà, wọn ò wé gèlè, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣa ìwúre níwájú òkè ìpọ̀rí wọn, wọ́n ń ṣe ìwúre sí ẹlẹ́dàá wọn. Bẹ́ẹ̀ ló di pé nǹkan ọlọ́fin bẹ̀rẹ̀ sí yí padà sí dáadáa. Ìgbà ilé rẹ̀ ń lé sí, àwọn ilé rẹ̀ ń lé sí, inú rẹ̀ ń dùn, ayọ̀ rẹ̀ ń kún. Gbogbo oore títí ń lé, gbogbo ẹ̀ ló di pé ó ń rí gbogbo ẹ̀ mú. Gbogbo oore tó ti ṣí lọ ló di pé gbogbo ẹ̀ ń ṣíbọ̀ padà, gbogbo ẹ̀ padà sílé rẹ̀. Bẹ́ẹ̀ ni ijó ní ń jó, ayọ̀ ní ń yọ̀. Ó ń yin àwọn awo rẹ̀, àwọn awo rẹ̀ yin Ifá. Ó ń yin àwọn ìrọ̀kẹ́mù fún Ògbà. Ìrùkẹ̀rẹ̀ awo odò abìnrin ògún. Àdàsí Ifá dé wọn ní ṣègèdè. Adífá fún Ọlọ́fin ọjọ́ tó jí ní kùtùkùtù tí ń fi tìfá ṣèwádìí ẹ̀yọ̀ wọn ní kò ṣe. Sígbẹ́bọ̀ ń gbèrò bó gbèrò tèrò. Ìjẹ́tẹ́ ẹ̀bà tí wọn ò bá ṣí fìlà òṣì kúrò lórí. Orí ò lè ráyè gbọ́ tí wọn ò bá ṣí gèlè òṣì kúrò lórí o. Orí ò lè ráyè gbọ́ tí wọn. Bá a ṣe gbọ́ tìfá sọ ní iwájú ojú ọ̀wọ́n nínú ọwọ́ ọ̀tún, ọ̀bàrà ní ọwọ́ òsì. Wípé púpọ̀ nínú àwọn ìwúre tí tàbá ti wà níwájú òkè ìpọ̀rí wa àbí tí wọ́n ti ń sọ̀rọ̀ ọ̀hún. Wípé púpọ̀ nínú ìwúre wa tá a bá dé fìlà, òun ni àbí tá a wé gèlè, òun ni ẹlẹ́dàá wo ní tẹ́wọ́ gbà. Ó sì ń sọ fún wa, mò ń gbà wá níyànjú pé ká má wò pé owó iye báyìí òun ni mo fi mú fìlà yìí. Ká mọ̀ wò pé adúrúye tí àwọn onígèlè tó bá mi wé gèlè òótọ́ gbà oníwà tó padà tó kọ́ fẹ́ ṣe ìwúre ìṣẹ́jú kan. Ifá pé ká mọ́ rojú, Ifá pé ká tú, Ifá pé ká bọ̀ jìlẹ́nu káwọ̀ padà. Ifá ò ní jẹ́ kí a sìn wọ́n lásán. Àwọn ìwúre wa wọ́n mọ̀ lọ sí ilé àṣẹ. Ẹlẹ́dàá wa yóò mọ̀ tẹ́wọ́ gba ìwúre wa, inú wa yóò sì máa dùn. Pé ká mọ́ rojú, ká tú, ká bọ̀. Nǹkan tí ibi tí Ifá ti bá wa sọ̀rọ̀ nìyẹn. Wípé kí a máa wọ́ fìlà wa, ká sì máa tú gèlè wa. Tá a bá ti wà níwájú ara mi àgbọn mi règún, tá a bá ti wà níwájú òkè ìpọ̀rí wa, tá a bá wà ibikíbi tó máa ti ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, Ifá pé ká máa wọ́ fìlà wa o, ká máa rojú o, àní ṣe lásán o. Ẹlẹ́dàá wa yóò túbọ̀ mọ̀ bá wa gbọ́ ìwúre wa ni o, yóò bá wa mú lọ sílé àṣẹ o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Awóyifá Ọpẹ́yẹfá ọmọ Adéwálé. Ǹjẹ́ ẹ̀ làmú òyìnbó orú? Ẹ̀ làmú òyìnbó oyè? Ẹ̀ làmú òyìnbó ṣiṣẹ́ o? Gbogbo àtọ́ àsúre ìwọ̀ ìwọ̀ fún ire o.